Kuradi Kabo de Ba, Yawada, where we shall be put your back. Country Blanc for, as soon as Yawada, and I do Kako for our friends out here. Yawada Goya, no black was near the county. Former Apple, and then one comment that one comment that the years into a dividend. By the time the man in the come up with the Yazi, which I understand, I was saying, I want to go to the line. Welcome to the real and Venerable man. No blue man is 3 years, you can feel so. We shall be a fiancé, but young church, or what you did, man is at the short of here, for fashion is done as well. 90.2 with my black women and I'm a professor. But I know to one there, with this get us wrong, bedroom to one, put down a manicure, manipulate fluid. Sandini Petia, put down a manicure, manipulate fluid. And one thing show to man, that's the very giant, now I know me. It is all about 1 year, I'm paying person is in it. Which I said to, it ain't in any very blue. I'll be the couple of brand new pen plan here. The local room and dinner. The man is the danger. Who to be that? And I will be soon for him. Send them any man. So I understand you play the free here. When you come from, and as a boy, there's an open as a boy. The down boy, the son of a boy, was just the word now, and to Pana, a Bredena, Maintainer, Covena, Register and my brother. Yeah, no, don't think that always working. I'm not going to say. Chami, down. You run on my care. Some about what now, but say, I come with the air, the air come. And about penny I'm all I'm man. For ya, practice. I'm not too much at the time. I'm not watching out of speed. We go for the guy. It was me. But then, and the searching. I'm not walking home. That's one among the mother of the sequel. I know we are. You have a good show some to a show. To myself. But that's the bigger research. Me, Sammy Watch. So to for tanker say, can't tanker say, or he now will be. Between my channel, my yes, sir, it will do for tankers. For Jeremy, the Frammy, Nana Cancer Aji, a brother, the chairman penny to me. It's there or 2 for tankers, you can't tankers, yes, sir. Lura obey, Medini, Mebuno, no man of Tupa, Luras, my yes, I'm told tankers here. And never see a guy and put down what. Instead of Tiger Seca, said Nana, watch it. You're to see me now obey. Medini, Namaso, Nama Ben, Nama Sisian, some yes, I near Mana, the put on Tankers here. Frame, and I do as so out of some you. I'm gonna be a hine. Miss Row 2 for tackers here, I can't take a set. Of 4 penny all bay. It's enough to pa. Metron one chepa. Medini. Some yes, sir. It's all 2 for tackers here. Nana Kaja Ajima Jessie out of me. Abraham in the class and the show 2 for Tom Cassia can't say,
me wura ɔbɛn mɛdi ne ni na makyerɛ no akyerɛ pa sɛ maanyɛ saa ɛti otumfoɔ tam kɛseɛ. Viva missão. Idi nana etume sa atosumiye. Maso mene. Agrama mi chido mene. Viva missão tanto se. Obi konfo anoche boachi a atosumiye no mo be. Medini ni amata na chi amaya so agrama ambi akana santiman. Se maanyesa na metum tankese. Sira, not the second thing, the CSA. When I about here, I brought my in the book of the enemy. Me and I'm sorry, I was saying. Another chip of you, all your bad people. Some part of the summer. Son, you got so open. Let's one of them. So, my yes, sir. Itu important kasi. So, ini Japan ya, auto sini, konforma. Na omori, pẹ̀lú. Esun bi ẹsẹ bi sọpọ bi a bẹ sọpọ. Kutu bi ẹsẹ bi ma ọpẹ bi a rama meji ni bẹ bẹn na mi sọ àwọn bi a nisa. Ma ne sa am tó ta mi sẹ. Wọ́sẹ̀tù, wúni pèrèpèrè ní àdọ̀, wúni ẹ̀yin mú yìí, wúni òbí kọ́ńkọ́ náà jì, àwọn àdìpá ní ebe nù abẹ́, òdi àbọ̀ àdì ẹ̀dì apẹ̀m, àná apẹ̀ntum, àdáná wọ́n tẹ̀lé wá, ẹ̀mí ẹ̀dì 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 ìdì kọ̀kọ̀, tàǹtí ní yọ̀ nkùnú, wúni àgọ́ nkùnú, kúmi bẹ́ẹ̀ di ọ̀gọ́ nkùnú, àtẹ̀nà wúni àti tìrì tàǹtí máyì, wọ́sẹ̀tù, wúni tètè, wọ́n nkùmá, dábìtì nkùmá. Wúni ẹ̀dùnmá gbọ̀nfọ̀ ẹ̀yẹ ẹ̀kọ́ wúṣú bí ní sẹ́mi dẹ́wúrò wọ́n sẹ́yìn náà fi àṣeyẹ náà ìgbà nàìjíríà wọ̀wé náà nsọ̀nsẹ̀nsẹ̀ wọ́n ní fìrèpè yìí àṣẹmú wọ̀wé èzùrọ̀ àbọ̀bìsẹ́ náà èzùrọ̀ àbọ̀bìsẹ́ wọ̀wé ẹ̀bẹ̀tọ́ ẹ̀ní ntòmí síbi ẹ̀mẹ̀nyá náà tàǹfẹ̀sẹ̀ ní ìdí àkyẹ́ ẹ̀nà àṣàmùkọ́ ẹ̀díẹ̀ tàǹtẹ̀mẹ̀ ní ìdẹ̀fẹ̀ nfìrí àṣàmùsàmùsù yẹn ti ní bẹ̀ wá pẹ̀lú sẹ́ni ọba ní nàkópọ̀ bọ̀ sọ́kọ́ bá àtàṣẹ́ bọ̀ kó sẹ́ ẹ̀dùn pápá mẹ́tùtù pápá sẹ́ni òwúrì tìrì fi dá sẹ́ni náà tí àwọn nkú wọn náà tó àfúrágbọ́ bẹ̀rẹ̀ kẹ́tẹ̀ tí ẹ máa ń lọ́jọ́ àbẹ̀rẹ̀ta láti sikasi kan fẹ̀ nípa gómìnà àtọ́kùnrin àná ó sunsun àgbà wọn ni wọn kó jí àyìn ní sèétu ẹni ẹ sunsun a wọn sún mutu pàmò owó ẹsùn nàbà ń tìtìrìkú súnmọ́ ẹ tìtìrìkú wọn sún bu abẹ́bí a wọn ní sàǹtìrì jẹ́ ẹ̀tìyà wùtìrì ya sàǹtẹ́mà ní ẹ̀kọ́ àǹsọ̀ ọ̀bẹ́ àfọ̀nkútó ẹ̀nà tí àfẹ́ jẹ́ wẹ̀ ní tí àfẹ́ jẹ́ sìgẹ̀dẹ́ ẹni ẹni mẹ́sẹ̀m máa fi yẹ wà ní ituwituwe kumpulu tuna pia kwa hiyo kumba anayeitwa biaji mama yako anjira ndio kwa ndio kwa wisi kai fresh kwa bale ada mazango abia jira kwa kwa ana kwa ndio kwa kamfa Wasaji fogunya gwasio plaza tineje transige. Wasaji fogunya gwasio plaza tineje transige. Potokoyini trase globele transige. Potokoyini trase globele transige. Ema bro bia ifi angomani kotokune. Memo bro bia ifi angomani kotokune. Asante chantro tumo jampon funige. Asante chantro tumo jampon funige. Asante sesebo sumedite. Asante sesebo sumedite. Robia santineje transige. Robia santineje transige. Sechiche mimo dinyo visio. Sechiche mimo dinyo visio. Wani nebenya sejuso supeni na gaba kuma sikapo bano. Wani nebenya sejuso supeni na gaba kuma sikapo bano. Binya sebia nkobe. Binya sebia nkobe. Mala
tedi fe ba de me fe trasinge. Emmanuel tedi fe ba de me fe trasinge. Joane to fi mo je nge. Joane to fi mo je nge. Odo fuda de chimo champon funge. Odo fuda de chimo champon funge. O so ni kroyo sumendite. O so ni kroyo sumendite. Ja kwa jale na dia se dinge. Ja kwa jale na dia se dinge. Kwisi bi o kumlo chimo champon funge. Kwisi bi o kumlo chimo champon funge. Ja kwa fi se frampo dem ni fe visi. Ja kwa fi se frampo dem ni fe visi. Se tu tue mi mo di ni avisi o. Se tu tue mi mo di ni avisi o. Wọ́n ní ẹbẹ̀ náà sẹ̀kẹ̀ntì ṣé wọ́n àti náà kọ́ ní sẹ̀ wọ́n pìm sí kápọ̀ bá náà. Wọ́n ní ẹbẹ̀ náà sẹ̀kẹ̀ntì ṣé wọ́n àti náà kọ́ ní sẹ̀ wọ́n pìm sí kápọ̀ bá náà. Obi nya sẹ́ bí ànkò bẹ́ẹ̀bi. Obi nya sẹ́ bí ànkò bẹ́ẹ̀bi. Blagbo bakana ne flampo dẹ́mi fẹ́ rí sí. Blagbo bakana ne flampo dẹ́mi fẹ́ rí sí. Mèmà dàbí náà dà kọ́ yíyá dùnkè. Mèmà dàbí náà dà kọ́ yíyá dùnkè. Yàtọ̀ nana yẹ di akúbọ̀ jíjú ta tó tùmọ̀ jàǹbọ̀ nùfúngé. Yàtọ̀ nana yẹ di akúbọ̀ jíjú ta tó tùmọ̀ jàǹbọ̀ nùfúngé. Wọ́n sáájì fóògùn yẹn gbọ́ sí ngé. Wọ́n sáájì fóògùn yẹn gbọ́ sí ngé. Òkúra sàtìlẹ́dẹ́ tìǹà sí ngé. Òkúra sàtìlẹ́dẹ́ tìǹà sí ngé. Wọ́n kú ẹ̀dá tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ fẹ́ gùn yẹn gbọ́ sí àjọyọ̀ àti mẹ́ra. Sompa, kɔfɔ sumo, ɛdi titira santumai, ɛna mi obi kɔnfɔ amakye wakye am tɔso mi, ebe to aso. Otumfo, kɔnfɔ nini, ɔdi bi firi apɛm, ɛna baa ɛna titira santumai, ma santumai yɛ sɛ de tie. Mɛsum sikadwa, mɛsum santumai, ɛdawa so ɛmu ne wa hyɛ mi, sɛ ɔfrɛ mi anɔpa o, ɛwia o, ɛnwere o, anadwo, bɛsomo o. Neba, isami yi adeɛ sɛ wɔn kyekyere boa na bi fa akyire na adɔnfo etu asantama so sa na ma ehu musu ɛne wɔ anyi ama yɛ ntwi amfa yɛ atamfo so ama asantama ankɔ so anakasa anya nama ama tu tanka